dànsákì o. ọmọ ọba ní jọjọ́ bí ẹ bá ń ṣe dànsákì ọba lọ́la. ìwòye èṣí lọ sọdún rẹ orí túkà áyá ládùn tòní. elédùwà kọjọ ṣèyí tó pọ̀ nílé ayé. ọmọ ọba Adéọlá orí ọlá làwa wà o. ọlá balala aláṣẹ Fortune Bell Hotel nílùú Mẹ́ran. ọmọ ọba nítọjọ́ bí labakólùbóde àníkàṣe dànsákì ọmọ ọba torí ọba lọ́la là ń kì í o. Adéọlá o orí ọlá mọ̀ pé mo bá ọ lóye mo pè ọ́ ló kọ́. orí ọlá bàbá olúwa ṣeun bàbá ọláńsílé onílọ́jọ́ ẹ̀yẹ rẹ̀ ò kú oríire àṣeyí sàmọ́dún nínú owó. bàbá táíwò kẹ́hìndé ẹdún jọ bí èjì rẹ̀ ń ọmọ kì í o. bàbá kányìn sọ́lá ní Canada bàbá àtẹniọlá o. bàbá brown bàbá Naomi olówó orí ọkọ̀ òyìnbó aláwọ̀ funfun méjì pọ̀ ọkọ̀ mama white ọkọ̀ Vanessa o. Prince Adéọlá orí ọlá bùsọ́ nínú Òṣogbo bùsọ́ lọ́ṣogbo Òṣogbo òrókìá bùsọ́ lọ́ṣogbo. Òròkè àsálà ọmọ ẹlẹ́yẹlé àrò ọmọ olóde ẹ̀gà tutù lọ́nà àsálà lọ́mọ àtẹ́wọ́ gbẹja ọmọ lára òye o ọmọ ọba tí gbòdó dẹ́kun yán jẹ àrò níbẹ̀ lọ́sọ̀gbò láfi Òṣogbo Ọ̀ṣun bẹ lọ́sọ̀gbò lọ́sọ̀gbò fi ń wù ní lọ Òṣogbo òròkè ìlú àrò. àrẹ́pẹ̀tà mọ́fà o tẹ́ni gbọ́lá o bí mo bá pẹ̀tà ẹ mọ̀ ẹgbà á lọ́wọ́ mi. tẹ́ni gbọ́lá o ọmọládé kojú o yèyé Ọ̀ṣun tó torí iyùn tó mọ̀rùn gbogbo wálé ayé ó torí ìdẹ wẹ́wẹ́wẹ́wẹ́ o ọba wọn sọ̀wọ́ gbọgbọrọ ìdẹ́lẹ́wẹ̀ wùdí ìdẹ́lẹ́sẹ̀ yèyé mi. Tẹ́nigbọ́lá ọmọ àròdó dẹ́kun yán jẹ ọmọ olókun àjọ ní o. Tẹ́nigbọ́lá o ọmọ olódò dẹ ẹ̀yin lọ́mọ mẹ́rin wá wọ̀lú Òṣogbo ọmọ ọlọ́ni pẹ̀kun anípọn bí odò dẹ ọmọ tìmẹ́yìn o ọmọ lárọ̀ òye Òṣogbo òròkè àsálà ọmọ àtùpà mẹ́ẹ̀ẹ́dínlógún títàn lòròkì ilé. bó bá tàn fọ́sùn àtàn fúrúmọlẹ̀ àtúntàn fẹ́ẹ̀yàn. Òṣogbo wùn mí dé o nílé Tẹ́nigbọ́lá ọmọ agúnyán poro nímòye òròkè àsálà ọmọ onílẹ̀ òbí Òṣogbo ìlú àró dáadáa bí òkun àrèpẹ̀tà wọ́n gbà o. Ọ̀ṣun Òṣogbo ńlẹ́ ọmọ ọba Adéọlá kàrè pẹ́pẹ́ lòwú ṣe lárọ́. bẹ́yẹ olóko tá bá pẹ́ nígbó olóko tẹ́ dàbí èwe ọmọ ọba Adéọlá o. ọba lálàká ẹ̀pá láyé ká ẹ̀sì mọ́ tuntun nìkínnìkí àjíǹde ara ọmọ jẹ́ o. ọkọ̀ èbó méjì papọ̀ bàbá àbèjì olóríire. ẹ̀sọ́ dúró èyí ẹ̀ ṣe tẹ̀mí ìtòwó tọmọ. ẹ wá pé ta lọ́rọ̀ níṣẹ́ ta ló ní kí yín ọmọ lára ni ọmọ olùkókòkò bí ẹni gúndó dẹ lónìí mọ̀